Gbogbo ẹ̀yin olólùfẹ́ fíìmù Àkànkẹ́ Amòróró, ǹjẹ́ ẹ lérò wípé ó yẹ kí apá kẹrin fíìmù yìí wà? Àbí ẹ rò wípé ibi tí apá kẹta tán sí ó dára bẹ́ẹ̀? Nǹkan tẹ́ bá lérò, ẹ kọ sí ìsàlẹ̀ fídíò yìí, ẹ jẹ́ ká mọ nǹkan tí ó wà lọ́kàn yín. Tí bá dẹ̀ yẹ pé àkọ́kọ́ yín ní tí ẹ wá sí YouTube channel wa, ẹ gbìyànjú kí ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí. Tí ẹ bá ti tẹ̀ tán, ẹ tẹ ago tó wà ní ẹ̀gbẹ́ rẹ̀, kí ẹ lè máa ní àǹfààní láti mọ ìgbà àti àkókò tí apá kẹrin fíìmù yìí máa jáde tó bá padà jáde. Ẹ ṣé o, ó dàbọ̀.